kan tí ó máa jẹ́ bí kalimatun wajizatun níkàlẹ̀ òun náà níjọ́ tí ọba tó ní mímbà Nabi Suleiman sọ bó ló ti wí dá mi lóhùn. ولقد آتينا داود وسليمان علما. tí a bá wo ayé lónìí gbogbo wọn máa fà tí wọn náà fẹ́ gbé ilé bàbá rẹ ga níjọ́ tí ogún tí bàbá rẹ bá ṣe wàhálà fún lọ́jọ́ tó bá bọ́ sí ọ lọ́wọ́ ó kù mímọ̀ tó fi lò. ولقد آتينا داود وسليمان علما. ọlọ́run òfin kẹ́kẹ́ fún àwọn ànábì ọlọ́run méjì náà ní tá a bá lọ wọnú wìrátà lọ́jọ́ tí Zakariya ń sọ̀rọ̀ ogún méjì náà ní sunkún fún alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní alẹ́ ilmu wà nubuwa tá a bá wá fẹ́ wo àfáà lónìí tàbí wọ́n máa fáà tó fẹ́ jogún àwọn tí wọ́n bí ọ méjì náà ládọ́gbọ̀ bá lára rẹ adọ́gbọ̀ bá alẹ́ ilmu wà wìláyà kí ló dé tí gbogbo àwọn ọ̀dọ́ sọ wìláyà nù tá à ń lé mímọ̀ káàkiri. kí ló dé táwọn ọ̀dọ́ sọ wìláyà nù tá à ń lé mímọ̀ káàkiri. ولقد آتينا داود وسليمان علما. àti àwọn ọmọ wọn Suleimana yẹn mo lòun ní jamu fún gbogbo tí bàbá wa bí torí tó bá wo bàyè ò lè yọ kò é ṣe àṣàdànù tó bá wo nítẹ̀sùbà kì í ṣe àṣàdànù àtàwọn tí wọ́n ibi wọn tó bá wà fáwọn afọ́yìn kì í ṣe àṣàdànù tó bá wà fáwọn àánú kì í ṣe àṣàdànù tó bá wo kálukú tó ń gbá fídì tó ń gbá kò ṣàṣàdànù nínú wọn ọlọ́ni àti fún wọn ní mímọ̀ kí ló tẹ̀lé. وقال الحمد لله وقال الحمد لله الذي فضلنا على كثير. wọ́n ní ọlọ́run alhamdulillahi alladhi èmi ní madayi rẹ. alhamdulillahi alladhi fadalina ala kathiri. wọ́n ní ọlọ́run wa mọ̀ dúpẹ́ fún oore tó ṣe fún wa tó gbé ọlá fáwa ju gbogbo ohun tó dá lọ. fadalina ala kathiri min ibadil mu'minin. torí wípé tí a bá wo ayé lónìí tá a bá wo kálukú tó ń ṣiṣẹ́ ẹlòmíì ṣiṣẹ́ torí ẹ̀yìn ni kò ṣiṣẹ́ torí tọ́lọ́ àtànẹ́bùwà Muhammad. wàá gbọ́ nǹkan kan tẹ́mi ó sọ fún ọ láàyè yìí gbogbo lé gbogbo ọmọ inú lé gbogbo ọmọ tí wọ́n bá fi àṣẹ bí lọ́jọ́ tí o bá ti fi àṣẹ àwọn tí wọ́n bí ẹ kalẹ̀ ó ṣẹ́wó tó fi jáde láyé ní subhana rabbika. ọlọ́run o bẹ́ẹ̀ lómi bá gbàṣẹ́jú márùn-ún mú bẹ́ẹ̀ni. yóò kọ́ bẹ̀rẹ̀ ìtàn lé wọn. táwọn ò fẹ́ gbọ́. ìtàn táwọn ò nídìí àti gbọ́ òun náà ni wọ́n máa pa ọlọ́run jọ dáa fún àfa yìí. amina. Almutafahimu náà ni. tọ́gbàgbọ́ yé. tọ́gbàgbọ́ yé náà ni máa ń lò ó. Masha Allah. bàbá wa Dáúdù lẹ́ ń kírun ọlọ́run wọlé alùbáríkà rẹ ni ọlọ́run ló sì wọlé akọ̀sẹ́nìkà àfọlọ́run àlékún ẹ̀mí gbogbo àlàáfíà ara ìfọkànbalẹ̀ tí ẹ̀ máa fi jí sí ọlọ́run pẹ́ ọlọ́run bá bùn yín. amina. ọ̀dà Masha Allah la quwwata illa billahi alil azim. nísìnyí báyìí ẹ jọ̀ọ́ gbogbo àwọn olóríire tá wà ń bí. Masha Allah. èyí wá ẹnìkan tó dára rẹ̀ lójú tó lè ba Yorùbá Ànábì wa Muhammad tánàbí ọgbọ́. ẹ jọ̀ọ́ o ẹ bá Yorùbá Ànábì Muhammad lẹ́ẹ̀kan sí i. sallallahu alayhi wa sallam. ẹ dákẹ́jà Yorùbá ẹ lẹ́ẹ̀kan sí i. sallallahu alayhi wa sallam.